أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري. يا إلهي خذ بقلبي للرشاد. أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري. يا إلهي خذ بقلبي للرشاد. أشرقت نفسي بنور من فؤادي حينما رددت. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله المشار إليه ربنا جل وعلا في كتابه الكريم: يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا. فصلوات ربي وسلامه عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، عباد الله، أوصيكم ونفسي بتقوى الله عز وجل، فإن تقواه شراع الفائزين في الدنيا والآخرة. وبالتقوى ييسر الله لنا أمورنا ويزيدنا رزقا في دنيانا، ونفوز في الآخرة بكل خير وسعادة. عباد الله، قبل كل شيء لا بد أن أظهر شكري وانترافي بالجميل لله تعالى، ثم للقائمين والمساهمين في بناء هذا المسجد، تبعا لقوله صلى الله عليه وسلم: من لا يشكر الناس لا يشكر الله. ومعنى ذلك أن من كان من طبيعته وخلقه عدم شكر الناس على معروفهم وإحسانهم إليه، فإنه لا يشكر الله لسوء تصرفه وجفائه، فإنه يغلب عليه في مثل هذه الحال أن لا يشكر الله على نعمائه. فمن هنا أشكركم جميعا ذكراكم وأنثاكم، كما أرجو من الله أن يتقبل منكم هذا العمل الإسلامي ويجعل ثوابه في ميزان حسناتكم يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. عباد الله، إن الإمامة أمانة ومسؤولية عظيمة، فمن الله جل وعلا أرجو أن ييسرها لي أداءها على الوجه الذي يرضي ربنا، ثم أرجو منكم كونكم مؤمنين أن تعينوني إن رأيتموني على خير، وأن تقوموني إن كان العكس، والعياذ بالله أن يكون العكس. عباد الله، فعن أبي الدرداء رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: المسجد بيت كل تقي، وتكفل الله لمن كان المسجد بيته بالروح والرحمة والجواز على الصراط إلى رضوان الله إلى الجنة. إن المساجد لبيوت الله في الأرض التي لا يتعلق بها قلب مخلص إلا كان علامة على تقواه، ولا يلازمها عبد صالح إلا رفع الله شأنه وطهر قلبه وغلب أعداءه.
وعن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال ما توطن رجل المساجد للصلاة والذكر إلا تبشبش الله تعالى إليه كما يتبشبش أهل الغائبين بغائبهم إذا قدم عليهم. أقول قولي هذا وأستغفر الله العظيم لي ولكم فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه طيبين طاهرين. Louange à Allah que nous lions et auprès duquel recherchons le pardon et refuge contre nous-mêmes et nos maux. Nous témoignons qu'il n'y a de divinité à part Allah, sans partenaire, et nous témoignons que Mohammed est son esclave et son messager, celui-là qui est cité comme référence dans son noble livre, Surat al-Ahzab, versets 45-46. Ô prophète, nous t'avons envoyé comme témoin un prédicateur, un avertisseur, et père et bénédiction sur le messager d'Allah, sa famille et ses compagnons et le commun des mortels. Serviteurs d'Allah, je vous conseille moi-même de craindre Dieu, Allah Tout-Puissant. À travers la crainte de Dieu, nous avons la facilité, la piété de Dieu sur nos biens dans ce monde et à l'au-delà avec tout le bonheur. Serviteurs d'Allah, je dois tout d'abord montrer ma gratitude à Dieu Tout-Puissant, puis aux responsables de la construction de cette mosquée, ainsi que tous ceux qui, de près ou de loin, ont contribué à sa construction et ceux qui ont facilité la urbanisation telle que l'a recommandé le prophète Mohammed sallallahu alayhi wa sallam. Je cite, « Celui qui ne remercie pas les gens ne remerciera pas Dieu. » Cela signifie que quiconque est de sa nature et de son caractère de ne pas remercier les gens pour les gentillesses envers lui, ne remercierait pas Dieu. Je vous remercie donc, hommes et femmes, et demande à Dieu de vous accepter cette œuvre islamique et envoie sa récompense dans la balance de vos bonnes actions le jour où ni la richesse, ni les filles, ni les fils ne serviront pas que seulement ceux qui ont un cœur saint. La mosquée est la maison de tous les pieux. Et Dieu s'assurera de combler de sa grâce à tous ceux qui transforment la mosquée en leur lieu de culte pour invoquer Allah et faciliter leur passage sur le pont tenant au paradis. Le prophète Mohammed sallallahu alayhi wa sallam a dit des hadiths, un musulman ne s'installe pas dans la mosquée que pour la prière et l'invocation d'Allah. Allah le bénit comme le peuple des absents prierait pour les absents quand il viendra à eux. Comme illustré dans la sourate Tawbah, verset 18, Bismillahirrahmanirrahim, ne peupleront les mosquées d'Allah ceux qui croient en Allah et au jour dernier accomplissent la salat, acquittent la zakat et ne craignent qu'Allah. Il se peut que ceux-là soient du nombre des bien guidés. Sadaqallahu al-azim. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tí ó sọ wá di àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ìkẹ́ náà bára àwọn ará alẹ́ Ànábì àwọn sàbí ẹ̀. Àdápadà sí oore rẹ̀, Ọlọ́run ṣe ní ohun tí á jẹ lérè ní ìhìn ayé, ní kọ̀kọ̀ sàárẹ́ àti ní gbangba alkiyama. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run,
lọ́kùnrin ní obìnrin, lọ́mọdé ní àgbàlagbà, mo sọ àsọọ́lẹ̀ fún yín àti ẹ̀mí ara mi nípa ìbẹ̀rù Ọlọ́run, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run òun náà ni ń polongo gbogbo ẹni tí ó jèrè láyé àti ní alkiyama. Látara ìbẹ̀rù Ọlọ́run téèyàn ń bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, àtara abẹ́ni ni ó ti kan ìyọ́nú Ọlọ́run, yóò ti kan ìríre lọ́dọ̀ Ọlọ́run níhìn ayé àti ní kọ̀kọ̀ sàárè. Látara ìbẹ̀rù Ọlọ́run tawí, Ọlọ́run a máa ṣèrọ̀ fún yàn gbogbo tí ń bá ń jẹ́ ọ̀rìn ẹ̀dá. Látara ìbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run a máa ṣe áàzìkí ìjẹ ìmú ìná ìlò, áàzìkí ẹni yọ́ máa tọ níwá níbi tá àti jòkó sí. Gbogbo tó bá jẹ́ oore, Ọlọ́run ó máa ṣe fún tọ̀hún ní rọrùn. Kọ́lọ́run kó jọ ọjà rẹ̀ kó máa lékún ìbẹ̀rù Ọlọ́run ọba wa, yóò sì tara bẹ̀ jèrè ní ọ̀la àlìkìyámà, yóò sì ṣoríire. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ṣáájú gbogbo nǹkan mo gbọ́dọ̀ sí àfihàn ìmoore fọ́lọ́run, ìdúpẹ́ fún Ọlọ́run lára tara ohun tó dáa tí ọba tó ní wá tó kawákà àkọọ́lẹ̀ rẹ̀, ọba tó dáa tó píwápẹ́ ìpín rẹ̀, mo gbọ́dọ̀ sí àfihàn rẹ̀. Lẹ́yìn náà, ìmoore fún gbogbo àwọn ẹni tí wọ́n dúró, wọ́n ṣe alápáǹtètè, wọ́n sapásẹsẹ̀ nípa kíkọ́ ilé Ọlọ́run tá a wà ń bẹ̀ yìí, àti gbogbo àwọn ẹni tí wọ́n gbìyànjú, àwọn tó ná làákàyè, àwọn tó ná ọgbọ́n, àwọn tó ná òye, àwọn tó tún ná sùúrù tó fi débi tó dé yìí. Torí pé gbogbo wa a lè mọ́bẹ̀ lọ́wọ́ tá bá dú ẹran, ẹnìkan láyọ̀dẹ̀ fún. Tí gbogbo wa bá sọ pé ọdún iléyádé, ayọ̀ ọ̀bẹ sọ́wọ́n lórí ẹran kan, a ní padà dú ẹran, a rẹ̀ ra wa lọ́bẹ̀ ni. Àti gbogbo àwọn tí wọ́n ní sùúrù tọ́jú ẹ̀ní tó fi ń di báyìí, kọ́lọ́n kó jọ jàre. Ọmọ ẹ̀san tọ́tọ́ sí kọ́ wá tí ó sàn kọ́ wá. Lóòótọ́ Yorùbá máa sọ pé kò sẹ́ni tó lè kún ara fún alára dàbí alára pa, àmọ́ Ọlọ́run bá tọ́ dẹ̀dà ọmọ ẹ̀dá jẹ̀dá lọ. Torí òun ló pèlú ẹ̀dá, ló sì mọ ohun tó fi pèlú ẹ̀. Èyí tó dá wa lójú pé nǹkan bẹnu ara wa tọ́lọ́run fi pèlú wa tí ò tí yé wa di bá àti wà yìí. Ọba tó wá mọ̀ wá ní ọmọ ẹ̀san tọ́tọ́ sí kó wá, ó mú orí tó tọ́ sí kó wá tí ó sàn fún kó wá. Kọ́lọ́run kó bá wa sẹ́yìn ní kọ̀ọ̀kan lẹ́san orí ìdùnnú. Kọ́dà gbogbo àwọn tí wọ́n bo omi fáwọn tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ mú, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rí. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn. Wala ilaha illallah. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, èyí wáyé látara ìtẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ànábì ló sọ fún wa pé man la yashkuru nasa la yashkurullah. Gbogbo ẹni tí ó bá ti lè dúpẹ́ fẹ́yàn, bọ́lọ́hun tó forí rẹ̀ ẹ̀dá tó bá sọ̀kalẹ̀ wá ṣe é lóore, kò ní lè dúpẹ́. Adúpẹ́ fún gbogbo ẹ̀yin jàmáà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé ní àgbàlagbà, kọ́lọ́hun kó bá san yín lẹ́san oore ìdùnnú. Torí pé gbogbo ẹni tó bá ti wà nù ṣe sí ẹ̀, tó ti wà nù àdámẹ́, tó wà nù ìwà rẹ̀, wípé kó má mọ oore fún olóore, kó má mọ dúpẹ́ díẹ̀ tí wọ́n bá ṣe fún kó lè gba ọ̀pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí ni bọ́lọ́run bá ṣe é lóore, kò ní máa bá àti ń dúpẹ́. Ọlọ́run má jẹ́ ayé aláìmoore o, má ṣe wá láláìmoore o. Gbogbo wa tá a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run kó máa ṣàlékún oore ẹnìkọ̀ọ̀kan wa. Àwa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run yìí pé iṣẹ́ yìí kó fi sí ní òṣùwọ̀n iṣẹ́ rí ẹnìkọ̀ọ̀kan. Níjọ́ tí owó, ọmọ, ọlá, rírí ṣe, gbajúmọ̀ kò ní wúlò àfẹ́ni tó bá wá bá Ọlọ́run pẹ̀lú ọkàn tó mọ́. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, dájú ìfiniṣaṣáájú ní mọ́sálásí tá a mọ̀ sí ìmáàmù, ohun ìdógò ìgbàpamọ́ ni. Ojúṣe ńlá ni tó tóbi, ó tóbi ó hẹ́rìmọ̀, tó ṣe wípé àwa ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, ọba tí máa ń rọ gbogbo nǹkan fún yàn, kọ́rọ̀ fún mi láti máa ṣe sójú bọ́lọ́hun ti fẹ́, kọ́rọ̀ fún ni láti máa ṣe síbi tọ́lọ́hun tí ó yọ́nú sí. Torí pé oyè ìmáàmù kìí ṣe oyè fàárí, oyè ìmáàmù kìí ṣe oyè táyé, oyè ìmáàmù kìí ṣe oyè táà fi ń tajà, oyè ìmáàmù kìí ṣe oyè táà fi ń ṣọ̀tẹ̀, oyè ìmáàmù
kìí ṣe oyè táà fi ń wájọ, oyè táà fi ń wá alìkìyàmọ̀ ni. Torí ẹni tọ́lọ́run kọ́kọ́ gbé fún alìkìyàmọ̀ lóhun gbé fún, kò júwe ẹ̀ lára ayé kọ́lọ́run kọ́kọ́ àná mọ́ ṣe. Gbogbo ìgbésẹ̀ táà bá máa gbé Ọlọ́run jọ máa bá ti ìyọ́nú Ọlọ́run bá pàdé. Ìdí nìyẹn tó já sí pé mo wá ń fẹ́ lọ́dọ̀ gbogbo àwa jàmáà, bó ṣe já sí pé olùgbàgbọ́ òdodo ni yín, kẹ́ ẹ tì mí lẹ́yìn, kẹ́ ẹ ràn mí lọ́wọ́ nígbà tẹ́ ẹ bá rí mi tí mo bá ń bẹ lójú ọ̀nà tòótọ́, tí mo bá ń bẹ lórí òdodo, ẹ fohùn tì mí lẹ́yìn, ẹ fagbára tọ́lọ́run ní tì mí lẹ́yìn, làákàyè yín òye yín ẹ fi tì mí lẹ́yìn. Torí Yorùbá sọ pé mo gbọ́n tán mo mọ̀ tán kan kìí kọ́ mọ̀nà. Mo gbọ́n tán mo mọ̀ tán kan kìí kọ́ ìmọ̀ràn. Ẹni tó bá gbọ́n tán tó mọ̀ tán, irú wọn ni wọ́n ń ṣubú sí ìkùnlẹ̀ àgọ̀. Mo bẹ̀ Ọlọ́run pé bẹ́ẹ̀ bá rí mi lórí ọ̀nà, ẹ fi làákàyè òye ọgbọ́n, torí pé ń jọ́ mi ẹlòmí kọ́lọ̀ mọ́ ṣe wá bẹ́ẹ̀, ẹlòmí ìtọ́ bá kéwú ìmọ̀ ń rò pé òun nìkan ló ń gbọ́n, kò mọ̀ pé ẹni tí ò kéwú ó ké nǹkan mi, ẹni tí ò kéwú kàwé, ẹni tí ò kéwú ké mímọ̀ mi, ẹni tí ò kéwú ké nǹkan mi tó Ọlọ́run fóun lẹ́bùn tiẹ̀ tó fi jù wọ́ lọ tí wò ní mọ̀ ń pa rẹ̀. Àbí Ọlọ́run kọ́ràn wá ṣe bẹ́ẹ̀ bá sì wá rí mi lérí pé kìíní náà ọ fẹ́ mọ́ ẹyin gẹ́, ẹnà míró ẹ fi làákà yí fi nà míró, àkíyèsí yín nà míró pọ̀lú ọgbọ́n àti àníyàn pé afẹ́kọ̀dá, torí kìí ṣe gbogbo ẹni tó fẹ́ náà oúnjẹ mi ló fẹ́ kí nǹkan ẹ̀dá. Ọlọ́run yóò fún ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Ọ̀rọ̀ wáyé látọ̀dọ̀ Abi Darda láti ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ànábì sọ fún wa pé al-masjidu baytu kulli taqiyyin. Ànábì ní kẹrí mọ́sálásí àyè ìsìn lọ́hun. Ànábì ní kẹrí mọ́sálásí ilé gbogbo ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ní mọ́sálásí. Ànábì ò sọ pé ilé olówó, kò sọ pé ilé tálíkà, kò sọ pé ilé gbajúmọ̀, kò sọ pé ilé oníjọba, ó ní gbogbo ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ilé wọn. Ààyè ni ọjọ́ ààyè tó jẹ́ sí pé tí mùmínì bá wọbẹ̀ ọkàn abalẹ̀, àgbàgbé ayé yóò sì máa rántí àlùkìyámà, gbogbo tí ń jẹ́ bànújẹ́ yóò sì sálọ lásìkò náà, torí ọkàn ti balẹ̀ pé òun fẹ́ dájú kọ ọba kan tó lè gbẹ́jú gbogbo bùkátà ìgbésí ayé ìdòun, yóò gbàgbé ayé yóò rántí àlùkìyámà. Òun náà ni mọ́sálásí. Àwa abẹ́ra lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ nínú ọkàn ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà Ànábì tún sọ fún wa pé Ọlọ́run ó ti gbé kọ́rùn fún gbogbo ẹni tó bá sọ mọ́sálásí di ààyè ibùgbé tí ń fi ń rántí Ọlọ́run, tí ń fi ń perí Ọlọ́run. Ọlọ́run gbé kọ́rùn fẹ́ eléyìí ni pé wọ́n máa ṣàánú eléyìí ni, òun ó sì máa ṣìkẹ́ eléyìí ni. Ọlọ́run mọ́sá ṣìkẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Mọ́sálásí, àwọn mọ́sálásí àwọn ilé Ọlọ́run ọba lórílẹ̀. Ìdí nìyẹn tó já sí pé gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, mùmínì òdodo tó ní ọkàn tó mọ́, kò ní sọ mọ́sálásí dilé, kò ní sọ àyè náà di àyè tí ó máa lò àyàfi kárìmọ̀ lára rẹ̀ àmì ìbẹ̀rù Ọlọ́run. Ìsọ mọ́sálásí dilé, ìsọlé náà dàyè téèyàn máa lò, a máa rí àmì pé lágbájá olùbẹ̀rù Ọlọ́run ni. Ànábì tún sọ nínú ẹgbàá wá míì, ó ní gbogbo ẹni tẹ́ ẹ bá di tí bá ń ṣàlò mọ́sálásí, ẹ jẹ́rìí ìgbàgbọ́ lára rẹ̀. Nídìí eléyìí Ọlọ́run ó fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe, Ọlọ́run ọba ò ní yẹ̀ fún wa. Bákan náà Ànábì wa Muhammad tí kí àtọ́lá ń bẹ fún, Ànábì ní ma tawattana rajulun masajida lis-salati wa zikr. Ẹnìkan ò ní sọ mọ́sálásí Ọlọ́run, kò ní sọ di àyè tí ó máa gbé fún ìmọ̀ perí Ọlọ́run àti ìrun kíkí, àyàfi kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí máa ṣe ọ̀yàyà sóńtọ̀hún. Ọlọ́run kó máa ṣe ọ̀yàyà sí gbogbo ìgbà tí gbogbo ẹni tí bá ń ṣàlò mọ́sálásí bá ń bọ̀ wá mọ́sálásí, Ọlọ́run á máa fòfó, á máa ṣọ̀yàyà sí, gẹ́gẹ́ bí àwọn ará alé ṣe máa ń ṣọ̀yàyà sẹ́ni tí ó bá sílé nígbà tó bá ti àjòdé pé ẹ káàbọ̀ ẹ kú rìn. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ń ṣe ọ̀yàyà sí gbogbo ẹni tó bá sọ mọ́sálásí di ayé ilé, kìí ṣe ayé oorun, kìí ṣe ayé ìmọ̀ sọ̀rọ̀ bàṣáà, kìí ṣe ayé ìmọ̀ sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ o, kìí ṣe ayé tá a máa ń sọ̀rọ̀ ihun tọ́lọ́run fi bò wá láṣìírí tí ò túnà ṣírí wá síta tọ́já pé ṣẹ̀ ni táàtì sì wọ̀n pé ń tá dá lára yìí wẹ̀ ṣẹ̀ á tún wá gbé wálé Ọlọ́run pé ọjọ́ ìrìn ara mo ṣe kí sára ni. Kìí ṣe ayé bẹ́ẹ̀ o, ká mọ̀ pé ilé Ọlọ́run ni. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa
ọlọ́run ó fún wa ṣe tó bá jẹ́ pé mọ́sálásí ilé ìpèrè ọlọ́run ilé ìmọ̀ kí Al-Qur'ani ni ọlẹ́tọ̀ fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí kó mú àwọn ẹ̀kọ́ báyìí dání. Ẹ̀kọ́ àkọ́kọ́ òun ni pé ni ó yẹ ká jìnà sí iṣẹ́ àṣejù, ìtayọ ẹnu àlà, ìnáàpà níbi omi lílò, ìnáàpà níbi iná. Ẹbí ọlọ́run ní ẹjá sílẹ̀ kọ wá mọ̀ọ́mọ̀ kó sílẹ̀, bíyàn bá ń ṣe ibẹ̀ bẹ́dà ọ̀bá rí ọlọ́run yìí. Ká ṣe gbogbo nǹkan tá bá ṣe nínú ilé ọlọ́run ká ṣe níwọ̀ntúnwọ̀ntí. Bákan náà a gbọ́dọ̀ sọ mọ́sálásí di àyè fàájì, a gbọ́dọ̀ sọ di àyè ẹ̀fẹ̀, a gbọ́dọ̀ sọ di àyè kíje tó yá sí pé gbogbo ọ̀rọ̀ lọ́gbẹ́ ẹnu láti sọ ní kíje. Àmọ́ mọ́sálásí ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ tó dá òun ló yẹ ká sọ níbẹ̀. Nítorí mọ́sálásí a máa ṣẹ̀mí, ìṣẹ̀mí mọ́sálásí ó wà lára ìjọsìn àti ìmọ̀ kójọ àwọn mùsùlùmí síbẹ̀ àti gbọ́ lánàá nínú wáàsí. Èyí tó jẹ́ ti ìmáàmù ọlọ́run fún ìmáàmù sí, èyí tó jẹ́ tàwa jàmáà ọlọ́run fáwa náà ṣe, torí kò sẹ́ni tí ò ní tiẹ̀ ọlọ́run kó fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Mọ́sálásí ìmọ̀ ìṣẹ̀mí ẹ̀ ó wà lára ìjọsìn àti ìmọ̀ kójọ àwọn mùsùlùmí síbẹ̀ léròkóòrè àti ìfẹ́ lílò láàrin ara wọn àti ìrẹ́pọ̀ tí bá ń bẹ láàrin ara wọn. Lọ́lọ́run fi sọ nínú Suratu Tawbah ó ní innama ya'muru masajidallahi man amana billah. Ọlọ́run ní àwọn ẹnìkan ò ní jẹ́ kílé ọlọ́run máa ṣẹ̀mí o àfẹ́ tó bá gbọ́ ọlọ́run gbọ́. Àtijọ́ ọ̀kẹ́ ó sì ń kí wákàtí márààrún, ó sì ń yọ zaka, kò wá bẹ̀rù ẹnìkan àyàfọ́lọ́. Ọlọ́run láwọn eléyìn làwọn tí ó mọ̀nà, ọlọ́run mọ́sá ṣíwálé ní tí ó mọ̀nà, ọlọ́run ṣíwálé ní tí ó mọ̀nà. Jẹ̀mọ́ ọlọ́run kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa, kó dùn wá ní kọ́mọ́ sí wá rẹ̀, kó sí inú orí ẹnìkọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah. Lára eléyìí adúpẹ́ fún gbogbo àwọn ẹni tí ọlọ́run fi wọ́n ṣe sábàbí iṣẹ́ yìí. Ọlọ́run bá wa san wọ́n ní ẹ̀san olóore. Gbogbo ẹbí Látúnjí yányán ọlọ́run kó bá wa dúró tì yín, ọlọ́run ò ní fi yín lẹ̀, ọlọ́run bá wa ti sílẹ̀ ẹ̀kún òṣùwọ̀n ṣẹ́ yín ọlá ìpín méjì ọlọ́run. Gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ nínú àdúgbò tá a wà yìí ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa Alhaji Zakariya Yasif ọlọ́run bá wa kẹ́ wọn dè wọ́n, ọlọ́run yọ́nú sí ààbò wọn. Wọ́n ní bàbá wa Bọ̀rọ̀kìní Alhaji Yunus àwọn náà àdúgbò yìí náà ni wọ́n ṣe, ọlọ́run bá kẹ́ wọn. Gbogbo òkú ti ní ọlọ́run bá yọ́ sí ààbò wọn. Àwọn òkú olúṣe sí ti bàbá wa Ṣáàkì wọn láwọn náà àdúgbò yìí náà ni àwọn náà ti lọ, ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa Ankuri Maruf ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Ìkárí bàbá wa Alhaji Gazali Fadlullah ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Màmá wa Alhaji Mutiya tí wọ́n ti bọ́ sálkìyàmà ọlọ́run bá kẹ́ wọn. Báálé wọn Ajiz Zikrullah ọlọ́run bá kẹ́ wọn. Ìyàwó àkejì náà táwọn náà ti lọ ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n, yọ́nú sí ààbò wọn. Wala la ilaha illallah. Gbogbo ọ̀nà tí àwọn náà gbà fi lókun lọ́rùn ọlọ́run bá wa kẹ́ wọn, ọlọ́run bá wa pè wọ́n. Gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan wọn ọlọ́run jáde kìyàmọ̀ ọ̀dá fún wa. Wala la ilaha illallah. Gbogbo àwọn tí ó yẹ ká dúpẹ́ fún àfọlọ́hun kí yín o, àfànábì kí yín o. Ó ti bẹ̀rẹ̀ lérí alága àbílẹ̀ wa mẹ́ẹ̀wá àti gbogbo àwọn àjẹ́ mẹ́ ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀. Ṣé wà nínú àrùn bìsímọ̀ ọlọ́run bá san wọ́n lẹ́san dùnú. Gbogbo àwọn mẹ̀lẹ́bí tí wọ́n pé yányán tí wọ́n wá forí ọlọ́run fi hàn ọlọ́run mọ́jẹ̀ fẹ́ ní kọ̀kan nídìílé ìyá nídìílé bàbá gbogbo jàmáà ẹ̀ ládùúgbò. Torí jàmáà bí nǹkan ó bá rọrùn fún èèyàn aládùúgbò ní ọkọ̀ọ̀kọ́ fi rọrùn kẹ́bí ẹ̀rù tó lé lọ́fà Ànábì sọ àsọ́ọ́lẹ̀ fún aládùúgbò pé kíyàn ṣe dáadáa pẹ̀lú aládùúgbò èèyàn gbọ́dọ̀ ní aládùúgbò lára kódà kó jẹ́ tí kìí ṣe mùsùlùmí. Ó fi wà pé sẹ́sìn, ó fi ìṣesí dáadáa pé iṣẹ́ sìn, ọlọ́run ó fún ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Wala la ilaha illallah. Bàbá wa Ìmámù àgbà ọlọ́run jáde wọn pẹ́, ọlọ́run jáde wọn jìnà, ọlọ́run ó ṣe súná wa síta ní ti dáadáa, má jà ṣe súná wọn ń ta burú. Wala la ilaha illallah. Kọ́ àná ẹ̀rọ ṣe gbogbo àwọn ìmáàmù kan pátá ọlọ́run kó bá ṣe dáadáa kàn wọ́n. Ọ̀làlá ìlà owó àwọn àfá ọlọ́run ìhun tí wọ́n bá rìn tàbí wọ́n sọ fún ẹ̀ pé bí kéwú náà bá gbé òníwà mí sí ọlọ́run ní jọ́nà kẹsì gbogbo àwọn ọlọ́lá àwọn ọ̀tọ̀kùn ọlọ́run mọ́jà ayébulẹ̀ mọ́jẹ̀ kí ẹ fọlá ní pìtàngú èmi náà lówó rí èmi náà bá wọn kọ́ lérí ní ẹnu gúrántà iṣẹ́. Ọ̀làlá ilaha illallah. Gbogbo jẹ̀mọ́ inú owó dùn ayọ̀wó sìkún. Ọ̀là ilaha illallah. Gbogbo ẹ̀yin ìyá wa yányán tí ọlọ́run fi ṣìkẹ́ wa nínú àdúgbò yìí ilé yóò rojú ọ̀nà yóò gbáyìí gbogbo jàmáà tí wọ́n lápapọ̀ ọlọ́run ó dúró tì yín. Wala la ilaha illallah. Lẹ́ṣà àtọ́fún àwọn tí wọ́n jẹ́ kọ̀mítè mọ́sálásí torí kọ̀mítè mọ́sálásí ni mọ́sálásí
ó bẹ̀rẹ̀ láti ibi tó yẹ ká gbé débi tó yẹ ká forí ẹ̀ sí gbogbo kọ̀mítì mọ́sálásí náà Ọlọ́run ní fàárẹ̀ ṣe yín o kò ní fàárẹ̀ mú yín o iṣẹ́ tọ́lọ̀ ń gbé fún yín ẹ̀jẹ̀ lájẹ̀kalẹ̀ ọ̀dà àti la ilaha illallah gbogbo àwọn tí wọ́n mójútó ètò mọ́sálásí Ọlọ́run bá fi san yín lẹ́san oore Ọlọ́run ní jó sún yín ibi tẹ́ẹ̀bì rórí rẹ̀ Ọlọ́run ní já pasánbẹ̀ àdúgbò yìí Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ má jẹ́ ó dàrú ìlú wa ìlú Benin Ọlọ́run má jẹ́ àmọ́mú má jẹ́ àmẹ́bí má jẹ́ àmẹ́yàn ìjọba tí ń darí wa lọ́wọ́ náà ní Pakistan Ọlọ́run jágúnlẹ̀ sí èbúté ayọ̀ Ọlọ́run fọ̀nà mọ̀ wọ́n má fi wọ́n ní wá lára má fà náà fi ṣe aburú fún wọn wala àti la ilaha illallah wala ìpínlẹ̀ Ọlọ́run ibadallah inna Allaha ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'izukum la'allakum tadhakkarun wa awfu bi 'ahdi Allahi idha 'ahadtum ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أسأل الله أن يولي علينا خيارنا وينصرنا على من عادانا اللهم أصلح ولاة أمور المسلمين اللهم واجمع كلمتهم على الحق يا رب العالمين وألف بين قلوبهم وأصلح فساد نياتهم وصل اللهم وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين قوموا للصلاة أصابكم الله Ce que nous avons fondamentalement retenu aujourd'hui, c'est que l'imam a remercié toute la communauté pour cette belle réalisation et que il a prié que Dieu agrée cette œuvre comme une œuvre de rémission des péchés et aussi que ce soit une œuvre de guidance. La prêche de l'imam a été vraiment énorme en conseil, énorme nous pouvons retenir plusieurs leçons et nous demandons à Allah, Inch'Allah, de lui accorder la longévité, la joie, afin que cette noble tâche qu'il commence par accomplir soit une réussite pour lui dans ce bas monde et nous propose le jour de la résurrection. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ici c'est Dr Naibi Ouidad, épouse Latunji. Aujourd'hui c'est vendredi, on est là à la mosquée Oluwa Cheyi. Vous savez, le plus important pour les musulmans, ce sont les prêches qu'on peut, les thèmes des prêches, que ce soit pour les grandes fêtes, que ce soit pour le Juma. Et je pense que l'idée principale qu'on est en train de développer dans notre mosquée avec notre cher imam, c'est que d'avoir un langage de rassemblement, langage d'amour, un langage qui nous purifie de l'intérieur, qui nous permet de voir ce qui manque en nous et d'essayer de combler cela. Chaque fois, aujourd'hui, il a insisté de tout ce qui le concerne, lui en tant qu'imam, et tout ce qui concerne les fidèles. Voilà, et c'est très important de s'éloigner de tout conflit, de toute polémique, de s'éloigner de se critiquer. Chacun a pour lui, chacun a ses défauts, mais Dieu est miséricordieux et la mosquée c'est un lieu de rassemblement. On ne voit pas les couleurs, on ne voit pas les catégories, on ne voit pas les niveaux sociaux, ou qui est riche et qui est pauvre, et c'est ça qui est important. فاعف عن ذنبي وحقق لي مرادي